Ìṣọ̀lá láti jẹ́ àná àrídà sí gbogbo àwáyé o. Àìmọ̀ yẹn.
Celebrating today are already around, they are outside. But while we are waiting for them, I would like to call on Alhaji Real One to please come and lead us in a Muslim opening prayer. Is Alhaji Real One in the house? Adoko fono ayin olorun ba logo e jan duro olorun e fun ni iseju marun pere e jo eni to mo yi pe ohun lenu ko ba wa se prayer yi ati en to ba mo yi pe olorun ba jo mu lo to mo wi pe ko si nkan kan to wa laye ju jo olorun lo e jo ba wa dide ko kalu ko dide lati se prayer jan duro olorun en to ba mo pe olorun ju ohun lo Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar wala haula wala quwwata illa billahi Subhana rabbika rabbil izzati amma yasifuna celebrant in God or not. Amau, amau,
I'm sorry.
Of Alaji to come and tell us something very little, because Sister Bose says she wants to appreciate them. She's appreciating them. Ofefe mi ore ho won se fun won se bai a fe mo gangan e ti Bose so fun wa la wa mo a tu fe gbo lati enu elomi bi Alaji ati Alaja won se je lo to si wa se mo pa awon mo obiri won buru o ma nfe baba won ju Mr. Nuran Akintoye Akinleye from France. Mr. Nuran Akintoye Akinleye from France. Please, we want to hear something from you about Alaji and Alaja. Guten Tag. I don't really understand George. I speak French, but notwithstanding, I would like to express myself very well in Yoruba. It's more better because I believe most everyone of us here, 80% Yoruba. And especially because of my parents, I would like to talk in Yoruba. Thank you very much. Thank you. I am a man. Well, mo dupe lowo Olorun ti o je ki ti awon meji jade. They are a wonderful and loving parent. They can do and undo for anybody, not even their parents. And not even their children alone. Not even their children alone. They can do and undo to make anybody comfortable and convenient. I need that from them, not because I'm their son or something like that. And I believe some people here are only the people who live by me testify. See, teach your mom.
I'm lucky to be their son. And they are wonderful parents to me. Always. Not to me, you know. To all of their children. That TBT, OT parent. He don't me. Baba me. I'll go somewhere. Thank you so much. And we have got lots and lots to eat before we continue. I know some people don't like eating dinner so late. We have jollof rice, as I was told. We have fried rice. We have a way to at the giri abi. I'm going to go to the hospital.
Thank you.
Sister
gbogbo gba ti mo ba ti n pe yin te ba n dide te te ki n wo pa mi mo dupe o inu mi dun wipe mo ni anfani iya ti papa to bi mi. Bàbá bẹ́ ṣe ń wo bàbá tó jókòó yìí, bàbá gbogbo generation ni, ìyàwó mẹ́jọ, we are 31, mo wá dúpẹ́ yín pé mo ní àǹfààní lẹ́nu yìí torí pé mo wò yín pé bàbá kí pé ìgbà tó bá tún padà wá pé kí ilẹ̀ ṣe irú nǹkan báyìí. Ṣùgbọ́n mo wá ìwà mọ́ ìgbà àwọn ọ̀rẹ́ kan tí mo fi wọ́n mọ́ra wọn, wọ́n dẹ̀ dìde, wọ́n ní ó yá a máa ṣe fún wọn níṣẹ́. Wọ́n dẹ̀ dìde àwọn bàbá mi, àwọn bàbá mi, àwọn ìyá mi, gbogbo wọ́n dẹ̀ dìde, gbogbo àwọn ọ̀rẹ́ alálùbáríkà, gbogbo wọ́n dẹ̀ dìde, wọ́n ní kí ìyá ìyá mi sí, gbogbo yín náà lè yá yín sí o, ìyá gbogbo yín náà lè jèrè wọn o, ẹni tí kò bá dẹ̀ ní mọ́ Ọlọ́run àbí forí jí wọn o. Mo dúpẹ́ lọ́wọ́ dájú mi, bàbá mi Alhaji Salaudeen Akintoye Akinleye, ọmọ ọlọ́fà, ọlọ́fà bọ̀ ìjọ, ìjàgbé ìjàgbé, ìyá ìjẹ́jẹ́ wọn, lórí ojú tá a ní, olójú mi ní yá, bàbá mi ò máa ṣe, bàbá mi ò máa ṣe, ó ṣe òyà mi sàlámọ́tò àdùkẹ́, ó máa ṣe ọdúpẹ́ ogbó gbàdúrà yín lórí mi, mo dúpẹ́ ó gbà. O ṣe o, ìyá mi bàbá mi mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ ṣe, mo dúpẹ́. Mo wá ní gbogbo orúkọ Maclay, ó wá bẹ̀rẹ̀ láti orí Adijatu tó fi dé orí ó bẹ̀rẹ̀ látòrí Adijatu tó fi dórí Abbas. Mi ò ní máa sorúkọ wọn lẹ́ọ̀kọ̀ọ̀kọ̀, ṣùgbọ́n tí mo bá bẹ̀rẹ̀ a ní kúrò bí bàílé mi, ṣùgbọ́n mo ṣe ní orí, mo máa ṣe ní ìlú. Nígbà tá a wá ṣe 31 yẹn, ó wá ní ọmọ ọmọ tí mi ò lè sọyé tá a jẹ́. Nínú àwọn ọmọ ọmọ rẹ̀ tó wà mí, àwọn tí ó fẹ́ tó mẹ́fà kan wà lórí ìjókòó. Ṣùgbọ́n a dúpẹ́, ó tún lọ́mọ ọmọ ọmọ ọmọ. Mo wá láǹfààní ilé. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣe o, dádì mi mo dúpẹ́ o, bàbá Bukalo, bàbá Bukalo ṣe o, gbogbo àwọn ọ̀rẹ́ mi alálùbáríkà. Ẹ jẹ́rì ọmọ ti yín náà o, ẹ kèrè òkòdélé o, ẹ ṣe tó jù báyìí lọ fáwọn òbí yín o, ẹ ṣe mo dúpẹ́ o, mo dúpẹ́ dúpẹ́ o, ẹ ṣe ìyá mi o. Ẹ jọ àtẹ̀wọ́ àtẹ̀wọ́, round of applause please, round of applause. It's not easy. The white man says it is better you give somebody when they are alive flowers. You know they cherish flower. So when the person is alive, it is better you give the person flower than when the person is dead, you go and drop it at the graveyard. That is exactly what she has done. She has taken the opportunity to thank her parents while they are alive. She didn't do it when they had died and flown so many people to Nigeria, closed streets. Meanwhile, her parents are alive. She never brought them to Europe. So this is example for a lot of us, especially for those who have parents alive. And this is also a sample for us to teach our children who are growing in Europe to know the value of parents. They should know that your parent is your root. Your father and your mother is your root. Without them, you are a nobody. Because they are the ones that laid your foundation. It is the foundation that matters. A round of applause once again, please. A round of applause once again, please. Thank you so much. Alhaji sir, fun omo yin to fi emi ore han fun gbogbo te ti se ati awa na ta wa sibi afeke sure fun ama. Àṣàlàyé àwọn iṣẹ́ ọlọ́run.
Continuously, come back by blessings.
yẹ mo fẹ bèrè pé inú bàbá àti ìyá tí wọn bá bímọ tó mo bá ń dàgbà ta ló yẹ kó sanwó ilé ìwé ọmọ mi gbọ́ ẹ sọ bàbá ló máa sanwó ìwé ilé ta ló yẹ kó máa ra aṣọ fún ọmọ bàbá tí ọmọ ṣiṣẹ tó wá di ọmọ tó ti ń gba owó tó ti wá ní nǹkan ta ló wá yẹ kó mọ o ìkànnì ani tí ọmọ bá ti dàgbà tó ti ń ṣiṣẹ́ bí irú wo yìí tó ti ń ka owó ta ló yẹ kó mọ̀ nú ìyá àti bàbá ẹ mo máa mọ bàbá kíkẹ́ wá sọ fún rí ẹ bàbá ló ṣe expenses láti ilẹ̀ tó o fẹ́ sanwó fún wọn padà kò ṣe ò lè san tán ta ló sọ pé ìyá ẹjọ́ ẹ wá sọ fún wa. Torí pé ìyá ni wúrà ṣùgbọ́n ní bàbá ni dígí ẹ̀mí ò wá ní sọ pé ìyá ni ọ bàbá ni because ìyá mi àti bàbá mi mo fẹ́ràn wọn bákan náà ni ó kàn jẹ́ pé bàbá mi ti kú aláàjì lè ṣe wọ́n mọ dájì mi dára wọ́n ti kú torí ẹ̀ ni mo ṣe wá transfer love yẹn sí ìyá mi ẹ̀mí wá sọ sí pé ìyá mi ò mọ ìyá mi. Ẹ ṣe kọ ẹ ṣe kọ ká tó gé àkàrà ìbò yìí Aláàjì sà á fẹ́ gba àdúrà látọ̀dọ̀ yín ẹ wá súre fún wa sí máa gbé wá bá yín. Salam alaikum kabiru. Ẹjọ́ jàmá bọ́yọ̀ọ̀dá ẹjọ́ kò dẹ̀ èèyàn méjèèjì sẹ́gbẹ́ nìkan. Alhamdulilayi mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ abẹ́yìn jàmá náà dúpẹ́. Ọlọ́run bá gbogbo wa lásòrire o. Àtàbẹ́ẹ̀kẹ́ àti àgbàlagbà gbogbo wa lásòrire o. Ohun dùdú máa ń rí àbá yìí. Dúpẹ́ lọ́dọ̀ fún kí àwọn ọmọ owó ṣe. Torí yorùbá wà bẹ́ẹ̀ yìí. Ìjókòó hàn ní fún mi. Ǹjẹ́ gbọ́? Ìjókòó hàn ní fún mi. Ọmọ ni ọmọ tó lọ mú mi. Ọlọ́mọ bá wá ìgbàlẹ́kà lára mú mà. Ọmọ gbà lọ́wọ́ mi. Mo wá sọ fún ọlọ́pẹ́ lọ́dún tí mo ṣe fẹ́ẹ̀mí lórí orúkọ tí mo ń jẹ́ tí gbogbo ayé màmí mọ́ yìí. Ṣé ti yẹ yín? Orúkọ tó ti bàbá mi bí. Orúkọ soso péré ni bàbá mi bí. But ṣé a bá ní ká sọ ọ́? Ta bá sínú òwàkúwà tí mo wú ta ìmọ̀ ayé ọmọ tí mo bí. Àwọn ọba lójijì tó náà ni wọ́n ti bá lè sọ pé àwọn ẹ̀tọ́ bá ṣe é sọ orí pẹ̀lú àti déta sẹ̀mẹ̀gbẹ́sẹ̀ mi kọ́lẹ̀ torí wọ́n pẹ̀lú kẹta bọ̀ wá sí. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ìyàwó wọn lè gbé àlọ́ ni àbọ̀ máa ní wọ́n ń gbọ́ta láàkì ọjọ́ ọ̀rọ̀ ìyàwó náà láàkì ẹ̀ fún.
o tun beere lọwọ rẹ pe iyawo ti wa ba o si dupe fun ti ta o soro ru to to ba fun pe ni ni nnu mi o ti bere ore ha ona lo o ma ma yan lo ma ke mo obi o ti mo ko bi o to ni ko ma nlo fun mi mo ro pori ale kete ni o ma kete ti mo bi lo nje o to ni pe awa ko da le ka wa ro Nigeria for us.
Yo, ya, bobo, yi,
yo da fun yin yo ye yin ojo ri ti yin e ku gba do be se o e ara bi tun tun bi tun tun si lo wa ba ka ru be se be si to pe ni ko pe ko pe lo lo wa to ko o ba la barika fun o mo yi ye mi si da kan lo da kan to ro ki baba ti bi o ko baba ni razi bi Let me say, boy, I don't want to work for you. Be more say, boy, you don't want war. Cut down my land, your boy, you better. Me, but young, where Tony, be my will, and be my well, I yet don't go there. Tony was here, my baby, Layama. But I don't know about you, Layama. Bear, law. Tinku. Ko se ni kan to wa la ni ti o ko wa la ko laye aba ki to ko laye olodun je la peju opo o wo lawo la ba ka gbo gbo yin olodun je opo lo mo opo lowo ko yin olowo yo de bi ko fun to po ko lowo jo je le se e to wo se ti e ti ya le se ki o kekere nu e to wo le se be ni ko lowo se olodun ba ru ko alba ni ko lowo de ku ko de ku ko lori lori re olodun je da fun gbo wa Yo da fo okani lo ba wa na wa na le le na awon bo ni je ba o a ka ko gbe nbe ta ti kini kan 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 ni bi ni bo je ba so mo pa ma awon mo ti bi ti ju be lo be ni ko lo wa se ko lo je bo bo wa ma le ni o ko lo ma se aloku e ala ba ri yin olohun ni je dojuru olohun ni je pere yin olohun ni vegetable Odi ba ti kaluku yin roje idundu lo lo je kaluku ba dele idundu la je la koko loko ta wa yi la ba dele yo ye yin o odi wa te fun yin ko ni buru fun olo toro yin o mo dupe o iya mi dupe o Ojo pe lo ku Ojo Ejo ma a fe ge aparo ipo te ba de be ma ma so tan so e ma so te fun Ela gbe mi poro mi po gbe mi baba ti ya mi o aburo mi o ran mi se ari baba kan be ni ahe loni eni adura ni o tori won ni eni ababa ba ni aba ni baba won lo ni baba o to ori le si mi lati nigeria wa si jami sugbon nikan lo gba o gba ni sowo o gba ni sese baba na ni baba odo baba mansurat abo se di ru pasake baba londo kano kano baba londo I'm a leader of everybody. I'm a leader of everyone. I get it.